Káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé wò yìí níbikíbi tí ẹ wà, tí ẹ ti ń wò mí, tí ẹ sì ń gbọ́ mi. Orúkọ mi kò yípadà, Fẹ́mi Akínrímìsí ni. Ẹ sì ń gbọ́ mi láti olú ilé iṣẹ́ Yoruba Autonomy. Èyí já sí ìjáǹde, ìdágbé fúnra ní ìdádúró orílẹ̀-èdè Yorùbá pé à ń padà sí ẹsẹ̀ àárọ̀. Èyí ni Autonomy. A ti dá wà, a ti wà kí Nàìjíríà ó tó wà. A sì máa wà nígbà tí Nàìjíríà ò ní sí mọ́ nípa àṣẹ àwọn tó dá wa. Ẹ wá nǹkan fìdílé nǹkan. Ẹni bá fẹ́ kàn sí mi, +1 727 333 0403. Ní ìlú Tampalawa tá a ti ń rọ́ bí ẹdun, tá a ń rò bí òwe. Ní ìkànnì Yoruba Digest Open Editorial Monologue ti sáà yìí, tọjọ́ ìní, ti wákàtí èyí tí ẹ̀ ń gbọ́ yìí. Ohun tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí, òun ni ọ̀rọ̀ tó ń lọ bó ti ṣe ń lọ ní ilẹ̀ Nàìjíríà, ìyẹn orílẹ̀ tí ò lédè tó wà ní ilẹ̀ Yorùbá, tí Yorùbá sì ń fẹ́ yọra kúrò lára ẹ̀, kí Yorùbá ó dá dúró. Orílẹ̀-èdè Yorùbá máa jáde kúrò ní Nàìjíríà. Ohun tá à ń sọ nìyẹn. A fẹ́ ibi fún Nàìjíríà, a fẹ́ Nàìjíríà, a fẹ́ ṣe Nàìjíríà lọ́ṣẹ́. A níjà pẹ̀lú àwọn Ìgbò, a sì níjà pẹ̀lú Haúsá. Àwọn tí wọ́n ń dojú sọ wá, tí wọ́n ń jí wa gbé, tí wọ́n ń jí wa gbé pamọ́, tí wọ́n ń jí wa gbé pa, tí wọ́n ń jí ọmọ Yorùbá gbé ní àwọn ìpínlẹ̀ Yorùbá, tí wọ́n wọ ilẹ̀ Yorùbá tí wọ́n lè gbé gbòòrò, tó jẹ́ pé inú igbó òun ni wọ́n ń gbé. Ìyàtọ̀ wà láàrin Fúlàní àti Haúsá nílẹ̀ Yorùbá. Àwọn Haúsá wọn ń lọ gbé ní inú igbó nígbà tí wọ́n bá jáde kúrò ní ìlú wọn ní ilẹ̀ Haúsá. Ìlú náà ń gbé, wọn ń gbé inú igbó. Bọ́n tiẹ̀ jẹ́ darandaran, wọ́n nílé ní àwọn abà, a sì mọ ibi tí wọ́n wà tí wọ́n ń gbé, ṣùgbọ́n tí àwọn Fúlàní yàtọ̀, wọn à ṣe bẹ́ẹ̀. Mo wá fẹ́ fi yé wa, mo fẹ́ fi tó wa létí pé ká kíyèsára nípa wípé àwọn Fúlàní tí wọ́n ń jí ní gbé, tí wọ́n ń jí ní gbé pamọ́, tí wọ́n ń jí ní gbé pamọ́ gbowó, ohun tí wọ́n ń ṣe òun nìyí. Ẹ tẹ́tí sílẹ̀ dáadáa kẹ́ gbọ́ mi. Ohun tí mo mú wá ìròyìn ni. Ní Yorùbá Autonomy lẹ ti máa gbọ́ àwọn kúlẹ̀kúlẹ̀ ohun tó ń lọ lábẹ́, tí kò sí àwọn alágbèékalẹ̀ ilé ìròyìn tàbí ilé iṣẹ́ ìwé ìròyìn tó tún máa sọ̀rọ̀, tàbí rédíò lórí ẹ̀. Kẹ́ ẹ tó gbọ́ lórí rédíò, ẹ gbọ́ níbí. Ohun tó ń ṣẹlẹ̀ ni pé nígbà tí àwọn gbésùnmọ̀mí Fúlàní tí wọ́n bá jí ni gbé, ohun tó máa ń ṣẹlẹ̀ ni wípé nígbà tí wọ́n bá sọ pé àwọn fẹ́ gba iye kan, wọ́n máa ń fi ìyà jẹ àwọn tí wọ́n jí gbé. Wọ́n máa ń nà wọ́n, wọ́n máa ń lù wọ́n, nítorí pé ẹ̀mí kò jẹ́ nǹkan kan fún wọn. Tán bá wá jínigbé, tán jínigbé pamọ́, tán wá ń fẹ́ gbowó, tí àwọn ọmọ lẹ́bí ará àti ọ̀rẹ́ tán sá sókè, tán sá sílẹ̀ nínú wàhálà, tán wá owó, tí wọ́n dùnà, tí wọ́n dúrà tán, tí wọ́n san owó. Àwọn tí wọ́n san owó ẹ̀mí wọn tán, tí àwọn Fúlàní ti jí gbé, tí wọ́n sì wá gbé wọn sílẹ̀, tí wọ́n jù wọ́n sílẹ̀, tí wọ́n já wọn nídè. Ohun tó ń ṣẹlẹ̀ ni wípé